ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mo kí wa kú àbọ̀ sí àkókò wákàtí orí ọ̀fẹ́ fún ọjọ́ tòní. Ọlọ́run yóò fi orí ọ̀fẹ́ yìí fún wa, ó sì dára fún ọkàn wa lórúkọ Jésù. Orúkọ mi ni Noah Ọ̀jẹ̀dòkun. Jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alààyè, Ọlọ́run olóore ọ̀fẹ́, a gbé yín ga nítorí dídára yín láti ìgbà dé ìgbà, láti àkókò dé àkókò sẹ́yìn. Àkókò mìíràn náà nìyí, a bẹ̀ yín pé kí ẹ sun orí ọ̀fẹ́ sínú ayé wa, kí a lè rí orí ọ̀fẹ́ yín gbà, kí a sì lè rí orí ọ̀fẹ́ yín lò fún ìmúdàgbà àti ìmúdúró ìgbé ayé wa. A gbé yín ga torí pé ẹ ti gbọ́ Ọlọ́run. Ẹ rán ọ̀rọ̀ ayé yín sí wa, ẹ sì mú wa lára dá. A gbé yín ga nítorí pé ẹ ti ṣe bẹ́ẹ̀ o. Ògo ni fún orúkọ yín Olúwa, ní orúkọ Jésù, Olúwa tó gbàlà ní àgbàdúrà. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tòní láwọn mọ̀ rí nínú ìwé Nehemiah orí 9 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Nehemiah orí 9 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Mo kà wọ́n lọ́nà. Ní ọjọ́ 24 oṣù yìí, àwọn ọmọ Ísírẹ́lì péjọ nínú àwẹ̀ àti aṣọ àti erùpẹ̀ ní orí wọn. Ẹsẹ̀ 2. Àwọn ẹrú ọmọ Ísírẹ́lì sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò. Wọ́n sì dúró, wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé àwọn bàbá wọn. Wọ́n sì dìde dúró ní ipò wọn, wọ́n sì fi 4 ọjọ́ ka nínú ìwé òfin Olúwa Ọlọ́run wọn. Wọ́n sì fi 4 jẹ́wọ́, wọ́n sì sin Olúwa Ọlọ́run wọn. Wọ́n ka ẹsẹ̀ 2 tó jẹ́ àtẹnumọ́. Àwọn irú ọmọ Ísírẹ́lì sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò. Wọ́n sì dúró, wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé àwọn bàbá wọn. Èyí tí yóò jẹ́ orí ọ̀rọ̀ wa lónìí, òun náà ni ìyapa kúrò lọ́dọ̀ àjèjì. Ìyapa kúrò lọ́dọ̀ àwọn àjèjì. Àwọn ọmọ Ísírẹ́lì níhìn yìí, lẹ́yìn tí Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́, tí ó ti lo Nehemiah fún wọn láti mú Jerusalem bọ̀ sípò. Wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti ní àlàáfíà, wọn ò sí nínú ewu mọ́, wọn ò sí nínú ìyọnu bíi ti gbáàni wọn. Àwa pè wọ́n ní àkíyèsí kí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kí inú Ọlọ́run kó bá tún lè túbọ̀ yọ́ sí wọn. Nínú ẹsẹ̀ yìí, wọ́n ní wọ́n yẹ ọjọ́ kan nínú oṣù kan, ọjọ́ 24 oṣù. Àwọn ọmọ Ísírẹ́lì péjọ nínú àwẹ̀, tó túmọ̀ sí wípé wọ́n rí ara wọn sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, nínú ọ̀fọ̀, tó túmọ̀ sí wípé nínú aṣọ̀fọ̀, tó túmọ̀ sí wípé wọ́n wà ní ipò ìbànújẹ́, ipò ìkáàánú fún ẹ̀ṣẹ̀ wọn. Ẹlẹ́ẹ̀kẹta, àti erùpẹ̀ lórí wọn. Wọ́n fi rí ara wọn sílẹ̀ níwájú Ọlọ́run. Wọ́n fi sọ wípé àwọn ò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Ẹsẹ̀ kejì, wọ́n ní wọ́n ya ara wọn sọ́tọ̀. Àwọn tó ti mú wọn bínú sí Ọlọ́run, àwọn tí wọ́n ti wo àpòmùkọ́ṣe wọn, àwọn tí wọ́n ti tẹ̀lé lọ bọ̀rìṣà, àwọn tí wọ́n ti tẹ̀lé lọ ṣe nǹkan tí inú Ọlọ́run ò dùn sí. Bíbélì wípé wọ́n ya ara wọn sọ́tọ̀. Nígbà tí wọ́n sì ya ara wọn sọ́tọ̀ kúrò lọ́dọ̀ àwọn ènìyàn yẹn, Bíbélì pé wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé àwọn bàbá wọn. Ará nínú Ọlọ́run, lákòókò yìí Ọlọ́run pè wá sí nǹkan tó ṣe pàtàkì tí a sì nílò láti ṣe bí inú Ọlọ́run yóò bá tẹ̀síwájú láti mọ̀ yọ sí wọn. A nílò láti mọ̀ wípé a nílò láti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run wípé a ti kọlù, a ti pa ìlànà dà,
a ti ṣe má ṣe sí Ọlọ́run, a ti ṣe àìgbọràn, a ti tì ọ̀rọ̀ rẹ̀ lójú. A nílò láti tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá jẹ́ ká túkà sí àkíyèsí. Wọ́n ní wọ́n sì tún ṣe, wọ́n tún jẹ́wọ́ àìṣedéédé àwọn bàbá wọn. Ẹ má gbàgbé o, nínú ìwé mímọ́ Bíbélì wípé Ọlọ́run owú lòun tó máa ń bẹ àìṣedéédé bàbá wò láti ìran kìíní dé ìran kejì, ìran kẹta, ìran kẹrin. Lára àwọn ènìyàn tí wọ́n kórìíra Ọlọ́run. So àwọn ènìyàn yìí mọ̀ wípé ìbínú Ọlọ́run sì tún lè tẹ̀síwájú lórí àwọn bí Ọlọ́run ò bá fojú fo àìṣedéédé àwọn bàbá àwọn tí wọ́n ti kọlù. So àwọn náà béèrè ìdáríjì lọ́wọ́ Ọlọ́run lórí àìṣedéédé ẹ̀ṣẹ̀ bàbá wọn. Irú ayé wo wá lè ní wáyé? Àdìsá. Láì oko àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta. Ayé ìṣú mi. Àdìsá. Gbogbo àrùn yìí. Ètò kan mú ètò. Òhẹ́. Orí ọ̀fẹ́ ọjọ́. Nígbà wo ni ètò náà? Ní aago 6. Sígbà wo? Sí aago 6 àràárọ̀. Bí ilé iṣẹ́ ìmáwòrán báwọn rọ̀. Ẹ jẹ́ ká wá ṣàkíyèsí nǹkan tó wà ní ẹsẹ̀ ìkẹta tí Ọlọ́run pè gbogbo Kìrìsìtẹ́nì ní àkíyèsí sí. Wọ́n sì dìde ní ipò wọn, wọ́n sì fi 4 ọjọ́ kà nínú ìwé òfin Olúwa Ọlọ́run wọn. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí ni kì í ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà téèyàn bá sì ka ọ̀rọ̀ Ọlọ́run, bó lè yóò sì mọ̀ nǹkan tí Ọlọ́run sọ, bó lè yóò sì mọ̀ ìfẹ́ Ọlọ́run fún ayé yẹn, bó lè yóò sì mọ̀ nǹkan tí Ọlọ́run kórìíra, bó ní èyí ó sì mọ̀ nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ yẹn, bó ní èyí ó sì mọ̀ ìgbésẹ̀ tí Ọlọ́run fẹ́ kí ènìyàn gbé. Lẹ́tà Ọlọ́run tó ṣàpèjúwe tí Ọlọ́run fẹ́, òun náà ní ọ̀rọ̀ rẹ̀. Bó ṣe ní láàánú pé ọmọ Ọlọ́run ti sọ lẹ́tà rẹ̀, ó ti sọ lẹ́tà tí Ọlọ́run kọ sí, ó ti sọ ní. Bí ó ṣe wá máa àwòrán Ọlọ́run, bí ó ṣe mẹni tí Ọlọ́run jẹ́, ìní òye mi. Èyí láti gbé jù. Bíbélì wípé Ísírẹ́lì ti gbé ohun rere jù, ó ní ibi ni ó sì mọ nípa rẹ̀. Bẹ́ẹ̀ bá rí àwọn babaláwo ẹ̀rí tí wọ́n mọ̀ pọ̀fọ̀, nítorí pé wọ́n ti súnmọ́ ìwé tí wọ́n kọ̀fọ̀ sí. Ọ̀rọ̀ Ọlọ́run ti sá lọ kúrò lẹ́nu wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Èyí sì ju ọ̀fọ̀ lọ fún ọmọ Ọlọ́run. Ẹ ó rí i pé nígbà tí Jésù wá dánwò, gbogbo nǹkan tó sọ tó sì fi ṣẹ́gun èṣù náà ní ọ̀rọ̀ Ọlọ́run. So àwọn ènìyàn yìí wọ́n ti kíni, wọ́n fi àkókò sílẹ̀ láti ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Pé bóyá àwọn arí ibi tí àwọn ti ṣìnà, bóyá àwọn arí ibi tí àwọn ti faragbá, bóyá àwọn arí ibi tí àwọn ti kọlu Ọlọ́run. Bí a ò bá ti máa yí ọ̀rọ̀ Ọlọ́run wọ̀, ó ṣeé ṣe kí a máa kọlu Ọlọ́run ká sì máa mọ̀ pé a ti kọlu. So gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a nílò láti máa yí ọ̀rọ̀ Ọlọ́run wọ̀ lóòrèkóòrè kí ó bá lè máa tọ́ wa sọ́nà kí a bá sì lè wà nínú ìfẹ́ Ọlọ́run. Ohun mìíràn, òkè ká tó kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ìwé Ẹ́sírà. Mo fẹ́ ká lọ sínú ìwé Ẹ́sírà torí wípé ohun mìíràn ni pé ká yẹ ìwé mímọ́ wò, ohun mìíràn sì ni ká ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo orí 7 ẹsẹ̀ 10. Ó wípé nítorí Ẹ́sírà ti múra tán lé ọkàn rẹ̀ láti máa wá òfin Olúwa àti láti ṣe àti láti máa kọ́ ní òfin àti ní ìdájọ́ ní Ísírẹ́lì. Mo ṣàkíyèsí. So àwọn ènìyàn wọ̀nyí, bí àwa náà bá máa gbé ọ̀rọ̀ Ọlọ́run wò, kìí kàn sí pé kákan gbé yẹ̀wò láti mọ̀. Ohun àkọ́kọ́ tí a kọ́kọ́ nílò láti ṣe gẹ́gẹ́ bí Ẹ́sírà ti ṣe ni pé Ẹ́sírà ti múra tán ní ọkàn rẹ̀ láti ṣe kíni, láti máa wá òfin Olúwa. Lẹ́yìn tó wá òfin Olúwa tán, kí ló lóun ó ṣe? Àti láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wá òfin Olúwa láti rí àṣìṣe ẹlòmíì láì wọ àṣìṣe tí ara. So nígbà tí a bá ń wá ìwé mímọ́, tí a bá ń wá ọ̀rọ̀ Ọlọ́run, ohun tó gbọdọ̀ wà nínú ọkàn wa òun ni láti ṣe, òun ni láti rìn nínú rẹ̀, òun ni láti pa òfin Ọlọ́run mọ́. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé nígbà tí a bá ti ṣe tán, a lè wá kó àwọn. Mo sì rí pé nǹkan tí àwọn ènìyàn Nehemiah ṣe nínú ìwé yìí nù, wọ́n gbìyànjú láti rí wípé ibo láti ṣe kí wọ́n ó lè ṣe àtúnṣe. Ọlọ́run yóò fún wa lórí ọ̀fẹ́ yìí
lórúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣe ní ẹsẹ̀ kẹta lẹ́yìn tí wọ́n ti ka ìwé òfin Olúwa Ọlọ́run wọn tán, òun ni wípé wọ́n sì fi ìdámẹ́rin jẹ́wọ́. Lẹ́yìn tí wọ́n ti ríra wọn nínú ìwé ọ̀rọ̀ náà, wọn kà gbé jù lẹ̀ kí wọ́n máa lọ. Nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n lu àkókò. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí, lẹ́yìn tí wọ́n bá ti sọ pé Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ wípé Olúwa mà dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa mà dárí ìrékọjá mi jì mí o. Ìtókù ni kí wọ́n máa sọ Olúwa ṣèyí, Olúwa ṣèyí, Olúwa ṣèyí, Olúwa ṣèyí. Bíbélì sì wípé gbogbo mímọ́ ènìyàn ó dàbí àkísà wọn, àkísà ẹlẹ́gbin níwájú Ọlọ́run. Ohun mìíràn òun ni wípé wọ́n jọ́sìn, wọ́n sì sin Olúwa Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń sin owó lákòókò, à ń sin iṣẹ́ wa, à ń sin ọmọ, à ń sin afẹ́ ayé, à ń sin òkìkí, à ń sin káà wa, àti gbé sísin Ọlọ́run ti sí apá. So nítorí ìdí èyí, bí a ó bá yà kúrò lọ́dọ̀ àwọn àjèjì tí a ó di ẹni ìtẹ́wọ́gbà Ọlọ́run, àwọn nǹkan wọ̀nyí ni a nílò láti ṣe. Ká yẹ ìwé mímọ́ wò, kí a sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kẹta ni kí a ṣe kíni, ká fi àkókò wa sin Ọlọ́run. Ohun tí a sì ti kọ́kọ́ gbọ́dọ̀ ṣe kó tó di pé a ṣe àwọn nǹkan wọ̀nyí, òun ni wípé a gbọ́dọ̀ rí ara wa sílẹ̀. A gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ní ṣe olórí nínú ìjọba ènìyàn. Nígbà tí a ṣe àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní máa fi agbára rẹ̀ àti ìjọba rẹ̀ múlẹ̀ nínú ayé wa. Àwa tí wọ́n sì ti lè pè ní aláìlera, tí a bá wo orí àkọ́kọ́, orí 4 nínú ìwé Nehemiah, wọ́n pe àwọn ará Júdà ní aláìlera. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ wọ́n ó di alágbára. Gbàdúrà pé Ọlọ́run yóò fún wa lórí ọ̀fẹ́ láti súnmọ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ àti ní agbọn gbogbo, kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó tó fún wa. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa gbé yín ga ní àkókò yìí fún orí ọ̀fẹ́ mìíràn tí ẹ tún fún wa, àti fún ọ̀rọ̀ tí ẹ tún fi ń pè wá níjà pé ká súnmọ́ ọ̀dọ̀ yín, pé ẹ̀yin ó sì súnmọ́ wa, ó sì fi títóbi yín hàn nínú ayé wa. Orí ọ̀fẹ́ láti rí ara wa sílẹ̀, orí ọ̀fẹ́ láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, orí ọ̀fẹ́ láti ti súnmọ́ ọ̀rọ̀ yín ká bàa lè mọ tí ẹ sọ níbẹ̀. Olúwa ẹ yọ̀ǹda fún wa sí. Olúwa ògo ni fún orúkọ yín. Agbẹ́yìnká tó ń fi ẹ̀sìn gbogbo wa. Orí ọ̀fẹ́ láti ti lè lu ọ̀rọ̀ náà, Olúwa yọ̀ǹda fún wa. Ẹ ṣé nítorí pé ẹ ti bọ̀ Jésù Olúwa wa. Àmín. Bí ẹ ṣe ń ṣe alábàápín pẹ̀lú wa lórí ìkànnì yìí, Ọlọ́run yóò tẹ̀síwájú láti máa bùkún yín. Ọlọ́run yóò tẹ̀síwájú láti máa bùkún yín lẹ́mìí, lọ́kàn àti lára. Ẹ kì yóò sì ṣe aláìní ní agbọn gbogbo. Olùyọ̀fẹ́ Ọlọ́run kó bí sí fún yín. Àmín. Ẹ ṣé púpọ̀.